Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Aki ẹ̀yin wa nílé tí ẹ ń bá wa fi ọkàn bá fikul marati al-muslima tí ẹ ń bá wa fọkàn bá lọ. Ìyẹn ni ìdájọ́ tí Ọlọ́run bá gbé kalẹ̀ fún àwọn àwùjọ obìnrin nínú àwọn nǹkan tí máa ń jẹ́ látojú ara wọn. Àti bá débi ìsọ̀rí kan. A tún wá bá débi pé ìgbà míì wà tó pé àwọn obìnrin bákan náà ìṣẹ̀lẹ̀ kan máa ń ṣẹlẹ̀ sí wọn nínú àwọn ìṣẹ̀lẹ̀ tí ó rò papọ̀ mọ́ àwọn tí ń jẹ́ látojú ara wọn. Kí ni àwọn ìṣẹ̀lẹ̀ náà? Òun náà ni wípé ó máa ń ṣẹlẹ̀ fóbìnrin gbà míì kó kàn ṣáà dédé rí ẹ̀jẹ̀ min farajiha látojú ara rẹ̀. Kí ló lè fà á? Kò yé ó yé in tó lè fà á náà ni lápèjúwe in tó máa ń sábà fún tó lè fà á lára tó lè fà á òun náà ni kàn ṣe àmàlíyà fún obìnrin, kàn ṣe operation fún obìnrin. Operation tó wá ṣe fún ìyẹn lọ ṣe fún ní ibi ààyè ìbímọ rẹ̀ òun ni wọ́n ti lọ ṣe operation fún. Aw fi madunahu àbí ààyè bòmíì láti lọ ṣe fún. Ṣùgbọ́n eléyìí náà ó ní àwọn ìsọ̀rí nǹkan méjì tó yẹ ká gbé yẹ̀wò lábalábẹ̀ yẹn. Òun ni wípé ọmọ obìnrin tó yẹ pé ó máa ń ṣe nǹkan oṣù kó tó di pé wọ́n ṣe abẹ fún, wọ́n ṣe operation fún. Lẹ́yìn ìgbà tán wá ṣe operation fún ọmọbìnrin yẹn kò wá ṣe nǹkan oṣù mọ́. Kí ló lè fà á? Nǹkan méjì ló lè fà á. Alákọ̀ọ́ bẹ́ẹ̀ ni pé bóyá kí wọ́n gbé ilé ọmọ yẹn kan, kí wọ́n gbé ilé ọmọ kí wọ́n gbé kúrò tán yẹn àbí kí wọ́n ta kókó ilé ọmọ yẹn àyè tó ọmọbìnrin ti máa ń bímọ tọ́wọ́n ti máa ń sáámi sí kí wọ́n gbé kúrò, kí wọ́n yí padà kó má fi rí nǹkan oṣù ṣe mọ́. Àbí kí àwọn dókítà kí wọ́n ta àyè ẹ̀ ń kókó kó ta àyè ilé ọmọ yẹn kí wọ́n ta ń kókó. Bó ṣe wá ta kókó yẹn ó wá fà á kò jẹ́ kó rí nǹkan oṣù ṣe mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti ń ṣe nǹkan oṣù ṣùgbọ́n wà tó wá ṣe operation fún, tó wá ṣe iṣẹ́ abẹ fún nínú ara rẹ̀ yálà ojú bó ti ń bímọ ni àbíbò míì ni. Gẹ́gẹ́ bí operation tá a sọ pé wọ́n gbé ilé ọmọ rẹ̀ wọ́n gbé kúrò àbí wọ́n ta kókó. Wọ́n ní tó yẹ pé kò wá jẹ́ kó tiẹ̀ rí nǹkan oṣù rẹ̀ mọ́. Wọ́n ní irú obìnrin báyẹn fahadhihi almar'a la yathbutu laha ahkamu al-istihada aw la yathbutu laha ahkam al-mustahada. Ìdájọ́ obìnrin tó já sí wípé kò kí ìdájọ́ obìnrin tó bí òun ò kí irú obìnrin tí ò kí ń rí tí ò kí ń ṣe nǹkan oṣù. Wọ́n ní irú obìnrin báyìí ìdájọ́ obìnrin tí ó rí ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá wọ́n ní kò fi rinlẹ̀ kò sí fún obìnrin báyìí o. A ti mọ̀ pé obìnrin wá ti rí ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá rẹ̀ a ti mọ̀ wípé yóò máa san ojú ara rẹ̀ nù, yóò sì ṣàlùwàlá, yóò sì jọ́sìn fún Ọlọ́run ọba àlékè ọlá, yóò sì máa ṣàlùwàlá fún gbogbo ìrun kọ̀ọ̀kan bá ti fẹ́ kí àti fẹ́ kó máa fi nǹkan páàkì ààyè nǹkan yẹn. Obìnrin tó wá ṣe operation fún báyẹn kò ní irú ìdájọ́ báyẹn nínú. Bákan náà ó ní wípé ìdájọ́ rẹ̀ òun náà ní ìdájọ́ obìnrin tí òun náà rí àwọn nǹkan bí funfun àbí bí ètútú tí ò kí ń ṣe ẹ̀gbin lẹ́yìn ìgbà tó ti parí ìmọ̀ra. Òun náà ló wà fún obìnrin báyẹn. Obìnrin wọ́n ṣe operation fún ni àbí wọ́n ṣe kíní kan fún ni kò jẹ́ kó láǹfààní àti ṣe àìdọ̀ ṣùgbọ́n in tó wá lọ ń rí àwọn bí ètútú ó ń jáde láti bí ojú ara rẹ̀ lápèjúwe àbáwọn nǹkan míì náà ń jáde láti ojú ara rẹ̀. Eléyìí kò ní ìdájọ́ ẹni tó ní rí ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá torí wípé ìdájọ́ ti ẹ̀ kí nìyẹn o. Fala tatruku salah irú obìnrin kọ́ pé àwọn oníkírun yóò ṣe kí nìyẹn o, yóò máa kírun ni. Bákan náà nínú ṣẹ̀ríà Islam kò sí tó takò kí wọ́n súnmọ́ irú obìnrin báyẹn nínú òfin Ọlọ́run ọba àlékè ọlá. Ẹlẹ́ẹ̀kejì
nínú àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ sí obìnrin tí máa ń róbìn lójú ó ní pé kí obìnrin kó má mọ ohun tó fa tóun ò fi rí nǹkan oṣù òun. aláàkọ́ yẹn mọ tó fà á àti sọ. ìkejì ni pé kò mọ tó ń fà á tóun ò fi rí nǹkan oṣù, kò kàn déédéé rí nǹkan oṣù rẹ̀ náà ni. irú obìnrin báyìí wọ́n sọ wípé òun náà ti ní ìdájọ́ kí nìyẹn o, ìdájọ́ hukmu al-mustahada, ìdájọ́ ẹni tó ń ṣe nǹkan ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá òun náà ti ní. kí lè rí rẹ̀ òun náà ni ẹ̀rí àdísì Fatimatu bintu Abi Ubaysh nígbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam fi jẹ́ kó yé pé in tó ń rí yẹn o innama dhalika irkum wa laysa bil haida fa idha aqbalatil haidatu fatruki s-salah. eléyìí ni wípé nígbà tí arábìnrin náà tá mọ̀ ní Fatima nígbà tó náà rí irú ìṣẹ̀lẹ̀ yẹn tá mọ̀ ní istihada tó ṣẹlẹ̀ sóhun náà, Ànábì wa Muhammad sọ̀rọ̀sán sọ fún wípé in tó ṣẹlẹ̀ sí ẹ̀yẹn kò kí ń ṣe haidọ̀, kò kí ń ṣe kí ni ò kí ń ṣe haidọ̀. òun náà kàn jẹ́ gẹ́gẹ́ bí oògùn ara àbí gẹ́gẹ́ bí nǹkan tí máa ń jẹ́ látara nígbà tí ẹ bá ṣe wàhálà díẹ̀ àbí wàhálà púpọ̀, kò kí ń ṣe haidọ̀. gbogbo ìgbà tí ó bá ti wá ṣẹlẹ̀ sí ẹ ṣe kí ni ẹ faturuki sọ́lá, kó yá ṣe kí ni ẹ kó fi ìrun sílẹ̀. gbogbo ìgbà tó bá ti lọ rí haidọ̀ tó ẹ pa haidọ̀ ló ń rí orí haidọ̀ ó ti dá haidọ̀ ìgbà tí lọ́pọ̀ náà ló ń rí faturuki sọ́lá, fàídọ̀ sílẹ̀. ìyẹn wọ́n túmọ̀ wípé Ànábì wa Muhammad sallallahu kò sọ fún wípé istihadọ̀ tó ń ṣẹlẹ̀ sí sàbíyà yẹn tàbí ní Fatima yẹn kò sọ fún wípé tó gbogbo tó bá ti lọ́wọ́ rí istihadọ̀ náà o faturuki sọ́lá, ó ní gbogbo tó bá ti lọ́wọ́ rí haidọ̀ o faturuki sọ́lá, kò ṣe kí ni kò fi ìrun sílẹ̀. ó ń túmọ̀ pé obìnrin báyẹn yóò máa kírun kò ní fi ìrun sílẹ̀. eléyìí ni èyí tí àwọn àáfàá sọ ní agbọ́nrin ibi bẹ̀yẹn lórí wípé àwọn ẹ̀ṣẹ̀ tí máa ń ṣẹlẹ̀ sóbìnrin nígbà tóbìnrin bá wà tó yẹ pé bóyá kò kàn ṣàdédé rí nǹkan oṣù rẹ̀ náà ni, kí wá ló fà á, yálà wọn ṣe operation fún ni àbí ìkejì ní ọ̀tẹ̀ ṣe operation fún kò kàn tí dédé rí náà ni. so ìdájọ́ tí ó wà fún òun náà ni a ti sọ yẹn. ṣùgbọ́n ahkamul istihada, àwọn ìdájọ́ tí ń bẹ fún istihada ó yẹ ká tó tún mọ̀ dáadáa. àti ìyàtọ̀ tí ń bẹ láàrin haidọ̀ àti istihada. haidọ̀ òun ní ọjọ́ tí máa ń wá ó sì ní ọjọ́ tí máa ń lọ. istihada òun ò ní ọjọ́ tí máa ń lọ, tó bá ti wá báyìí tó bá ti lè bẹ̀rẹ̀ pẹ̀lú ìyẹn báyìí kò lọ́jọ́ tó máa ń lọ. ìmọ̀ kó má lọ rárá, wọ̀nyí mọ̀ kó dẹ̀ máa lọ ní ọjọ́ kan àbí kó máa lọ ní ọjọ́ méjì àbí ọjọ́ mẹ́ta kó sì tún máa kọ̀tínù padà lọ. ilé ènìyàn tó wà láàrin méjì, ṣùgbọ́n ìdájọ́ tó wà lá fún haidọ̀ ó yàtọ̀ sí ìdájọ́ tó wà fún istihadọ̀. a sọ fún wa pé ẹni tó ń ṣe haidọ̀ ń tiẹ̀ òun ò ní kírun bó ti wulẹ̀ kó mọ, kò sì ní gbààwẹ̀. àmẹ́ tí ń ṣe istihadọ̀ ń tiẹ̀ yóò máa kírun yóò sì máa gbààwẹ̀. lára àwọn ìyàtọ̀ tí ń bẹ fún ẹni tí ń ṣe haidọ̀ àti tó ń ṣe istihadọ̀ nìyẹn. bákan náà lára ìyàtọ̀ tí ń bẹ fún ìyàtọ̀ tó wà láàrin méjì náà ni bákan náà ni pé ẹni tó bá ń ṣe istihadọ̀ gbogbo ìgbà tí ó bá ti fẹ́ kírun ni ó máa ṣàlùwàlá fún ìrun kọ̀ọ̀kan. a sì fẹ́ kó bá kí nìyẹn o, kó bá fi nǹkan sí ojú ara rẹ̀. nǹkan tó fẹ́ lẹ́ni àbí nǹkan tó bá nípa níwọ̀nba tí ò ṣáà ní kó ìnira bá èrò obìnrin báyẹn, afẹ́ kó ṣe kí nìyẹn o, afẹ́ kó ṣe. eléyìí ni nǹkan tí ń bẹ fún eléyìí ni ìyàtọ̀ wà láàrin alhaidọ̀ àti istihadọ̀. ṣùgbọ́n àwọn ìdá tó wá ń bẹ fún ahkamul istihadọ̀ gangan òun náà wá ní wípé ujubul salat àbí ujubul udu alayha li kulli salat. gbogbo ìgbà tí ẹni tí ń ṣe tó rí ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá, gbogbo ìgbà tó bá ti lè rí gbogbo ìgbà yẹn náà ní kí nìyẹn o, gbogbo ìgbà tó bá ti lè jẹ́ pé ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá ló ń ṣẹlẹ̀ sómọbìnrin báyẹn, gbogbo ìgbà tí ó bá ti fẹ́ kírun ó ti di ọ̀ràn yẹn fún kó ṣe kí nìyẹn o, kó ṣe àlùwàlá. kílẹ̀ rẹ̀ náà ní àdísì Fatimatu bintu Abi Ubaysh tánàbí sọ fún pé thumma tawaddahi li kulli salah. ààrẹ àdísì náà nínú Bukhari
wípé gbogbo ìgbà tó bá kírun ìrẹ Fatima kó rí pé ó ṣàlùwàlá fún gbogbo ìrun kọ̀ọ̀kan. Eléyìí ni nǹkan tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó fi fọ èsì fún Fatima bintu Abi Hubaysh. Bákan náà nínú àwọn ìdá tí ń bẹ fún ẹni tí bá ń rí ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá òun náà ni pé gbogbo ìgbà tí ó bá ṣàlùwàlá a fẹ́ kó máa wẹ orí pa ẹ̀jẹ̀ ara rẹ̀ a fẹ́ kó wẹ kúrò. Gbogbo ìgbà tí ó bá ṣàlùwàlá ṣe kó tó rí pé nǹkan fẹ́ ṣàlùwàlá gbára a fẹ́ kó kọ́kọ́ fọ ojú ara rẹ̀ yẹn nù náà kọ́kọ́ fọnú dáadáa. Tó bá fọnú tán ńkọ́ àwa fẹ́ kó fi nǹkan kan kó fi dí àyè yẹn kó fi dí àyè rẹ̀. Gẹ́gẹ́ bí tó bá pé òwú lórí ó lè lo òwú ká níbi mi dí lórí gẹ́gẹ́ bí handkerchief ó lè lò ká dẹ̀ níbi aṣọ kan ló ṣe kí nìyẹn ó lè lò kí lè rí pé ó lè lo aṣọ àbó lè lo kótúnú ó lè lo òwú. Òun náà ni àdísì Hamnatu ta sọ lẹ́ẹ̀kan wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún wípé ìgbàtí kan náà ṣẹlẹ̀ sáwọn náà Ànábì ní pé tó wá nǹkan bí kótúnú wá nǹkan bí òwú nígbà tó bá fọ ojú ara rẹ̀ tán wá bí òwú kó fi ṣe kí nìyẹn kó fi dí àyè yẹn torí tó bá ti fi dí fa innahu yudhibu dam yóò gbé ẹ̀jẹ̀ yẹn yóò gbé jìnà kò ní kí ẹ̀jẹ̀ yẹn kó lè wá. Arábìnrin sọ fún Ànábì wa Muhammad sọ pé tó bá fi kútùrù sí fa innahu akthar min dhalika ó má pọ̀jù báyẹn lọ. Qala sallallahu alayhi wa sallam fattakhidhi thawba. Ànábì sọ pé tó bá pé bó tó pé nǹkan sọ̀rọ̀ ló ṣe rí pé kí ni ẹ pọ̀ jù lọ tó bá ní kó fòwú sí lọ ntọ́ wàá lò lẹ́yìn ìgbà yẹn ni pé kí ni ẹ kó lo aṣọ tó bá lo aṣọ yẹn yóò ṣe kí nìyẹn o yóò dìbẹ̀ dáadáa tó sì mọ̀ wípé wàlá yẹ̀dúrùhù kò ní kò nira bá nǹkan ìyẹn tó wà pé àwọn ẹ̀dá tí ń bẹ fún ẹni tó bá ń rí ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá ìdá tí ó wà fún nìyẹn. Bákan náà gbogbo ìgbà tí ẹni tó bá ti ń rí ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá ìgbà tó bá ti ń rí gbogbo ìgbà yẹn náà ni kó ṣe kí nìyẹn o kó máa ṣe àlùwàlá kó sì máa sojú ara rẹ̀ nù kó sì máa kírun fún Ọlọ́run ọba lẹ́kíọ́lá. wọ́n wá ní wa in qatara damu ala al-hasir kódà kó jẹ́ sí pé ala al-hasir kódà kó jẹ́ sí pé ìgbà tí ó ń kírun lọ́wọ́ lẹ́yìn ìgbà tó fi nǹkan dí tán nǹkan wá jábọ́ wọ́n sọ yí pé kó máa kírun lọ. ẹ̀yin yẹn wá nílé a ó lọ fún ìsinmi ráńpẹ́ a ó tún máa tẹ̀síwájú afẹ́kẹ́ wà pẹ̀lú wa o. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.